láìpẹ́ yà rí wípé Ọọ̀ni of Ifẹ̀ wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tí ó dàbí pé àwọn oníṣẹ̀ṣe bóyá wọ́n gbọ́ wọn yé dáadáa ni àwa rí pé ẹ̀yin náà sọ sí ọ̀rọ̀ yìí ẹ jọ̀ọ́ ìlànà owó ní àwọn oníṣẹ̀ṣe àbí babaláwo ṣe lè pe àkíyèsí àwọn ọba wa sójú ọ̀nà tó bá yẹ kí wọ́n fẹ́ tàṣẹ̀gẹ̀ rẹ̀ kò ní lànà ìṣẹ̀ṣe. ok àwọn bàbá wa ní kí a má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn mọ́ pé kábíyèsí ti bẹ̀bẹ̀ ṣùgbọ́n eléyìí ò kì í sọ̀rọ̀ èébú àbí ìjà. Ní ọjọ́ yẹn ni wọ́n mú Tani Olohun ní Tani Olohun lọ jẹ́ ẹjọ́ ọ̀rọ̀ kan ní Ìyágànkú nìbàdàn. Mo gbéra mo lọ Ìbàdàn mo wá pàdé Adéifá gbogbo wa àwọn àjọ ń sọ̀rọ̀. Adéifá wá sọ fún mi pé babaláwo wọ́n fẹ́ parí ìjà láàrin àwọn Muslim àti ìṣẹ̀ṣe pé wọ́n dẹ̀ pé Christian síbẹ̀ pé ká lè gbọ́ àgbọ́yé ara wa so bó bá ti jẹ́ pé iṣẹ́ Ifá ni ẹ jẹ́ ká ṣe àbárèkó sí mọ́tò àwa débẹ̀ ìrètí tiwa ni pé wọ́n fẹ́ sẹ́tù nǹkan tàbá gbé lèmi náà bá mú fídíò ń bá lọ sí TV tèmi ń bá gbé kíní sí yàá pé kábíyèsí mà ti ń bá wa ṣe àtúnṣe tó wà ní nígbà tí mo máa rí ọ̀rọ̀ mọ̀ ti yí padà níṣẹ́ ni kábíyèsí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ọba àrìṣà tó wà ń bẹ̀ ìyẹn ó mẹ́ta dàda kan kábíyèsí o so nígbà tí wọ́n ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí wọn ọba Léṣù Ọbàtálá ṣe mọ̀ ọ̀rọ̀ lè wà láàrin èèyàn méjì kódà bàbá a máa pe ọmọ pé màá bú ẹ o bàbá a máa sọ fọ́mọ pé ṣe bá burú ẹ̀ náà ni gbogbo ohun tó ń bá ṣe foríjì òun o bàbá a máa ṣe láti pé kí unity kó lè wà láàrin ẹbí ẹ̀ so nígbà tí kábíyèsí sọ gbogbo ọ̀rọ̀ yẹn ó ń dùn mí tí ò bá jẹ́ bí ó ṣe jẹ́ ibẹ̀ ni mi ìbá ti sọ̀rọ̀ Adéifá mi ò mọ̀ pé rẹ́dẹ̀rẹ́dẹ̀ báyìí lẹ fẹ́ fojú Adéifá lòun ò mọ̀ pé nǹkan báyìí ni wọ́n máa sọ ṣe bí wọ́n sọ pé wọ́n fẹ́ parí nǹkan ni ìyẹn ló jẹ́ kí n jáde tí mo fi sọ̀rọ̀ kì í ṣe pé téèyàn bá fẹ́ kì í ṣe ọ̀rọ̀ ọba Léṣù yẹn gangan ló dùn mí jù o bí kò ṣe pé gbogbo ohun tó ń jẹ́ tìṣẹ̀ṣe èmi ni mo ń náwó ẹ̀ pé ilé Ọbàtálá ibi tó ń pè kíní yẹn àjọ níbẹ̀ ní ọmọ bóyá gbọ́ ọ̀rọ̀ yẹn àjọ ní èmi ni mo ní kí wọ́n ṣe tí wọ́n yẹ̀ sọ́ di ẹ̀yin náà ni ẹni tó yẹ kó ṣe gbogbo orò tá à ń ṣe nínú ìlú ló yẹ kó jẹ́ pé kábíyèsí ni ó yẹ kó máa ṣe kó máa náwó ẹ̀ ìjọba ẹ̀tọ́ tó tọ́ sóníṣẹ̀ṣe ọba ni wọ́n máa ń fún because wọ́n gbà pé a ní religion mẹ́ta Christian Muslim and traditional religion worshippers so tábàdẹ̀ fẹ́ sọ pé traditional ruler ẹ̀yin kábíyèsí náà ni traditional ruler so ẹ̀tọ́ tó tọ́ sóníṣẹ̀ṣe ọwọ́ ẹ̀yin kábíyèsí náà ni ó wà ohun tí a ní ká sọ̀rọ̀ lé lórí ní ọjọ́ yẹn nìyẹn torí ọ̀rọ̀ kan jáde lẹ́nu wọn òkè táṣẹ kù sí dẹ̀dẹ̀ ó kù kékeré ni wọ́n ní ẹ wò wọ́n kúrò lórí ọ̀rọ̀ ọba Léṣù yẹn wọ́n wá sọ pé ẹ wò wọ́n bẹ́yẹn àwọn International Council for Ifá Religion àwọn ni wọ́n wà ní orí ìjòkó yẹn pé bí wọ́n bá rí mi wọ́n lè jẹ́ nǹkankan àbí ẹ̀yin dà ẹ̀yin tẹ́ wá láti bí wọ́n ṣe náà ni
ẹ̀yin tẹ́ wá fún òkè tajẹ̀ owó ọdún ẹ̀yin dà àwọn yẹn bá dìde ó dàbí kọ́ta mi máa sunkún. Èló ni à ń sọ̀rọ̀ nípa èyí, èló ni wọ́n ń gbé sílẹ̀, èló la fi ń ṣe ọdún yìí. Babaláwo ẹyọ kan ṣoṣo owó tó ń ná sọdún 520 million lọ́dún kan. So kó wá jẹ́ owó tí ò tó dajì yẹn ni wọ́n wá ń yẹ̀yẹ́ babaláwo sí. Ìyẹn mo ṣe sọ pé ẹ jọ̀ọ́ o gbogbo oníṣẹ̀ṣe ẹ jọ̀ọ́ ẹ má gba owó lọ́wọ́ kábíyèsí o, because yẹ̀yẹ́ púpọ̀ ni yẹ̀yẹ́ ni kàn sọ pé àwa ń tọrọ àrípójúṣe yín ni ẹni àṣe wàá bá yín. Ẹ gẹ́tì mi, ọ̀rọ̀ yẹn dùn mí púpọ̀, ó tọ́ṣì mi, ó dẹ̀ tọ́ṣì gbogbo ọmọ káàárọ̀ òjìrì ẹni tí ò kì í ṣe oníṣẹ̀ṣe gan. Tó bá jẹ́ pé orí ọ̀rọ̀ ọba Aléṣùn yẹn nìkan ni ó wà, ṣe mọ̀ àwọn náà mọ̀ bó ṣe ń ṣe ìlú wọn. Ṣùgbọ́n eléyìí wá cover gbogbo ọdún Ifá àgbáyé ni ohun tó fẹ́ ṣẹlẹ̀ lágbàáyé, gbogbo nǹkan tí Ifá yẹn sọ kò sílẹ̀ tí ò tí ì fẹ́ ṣe báyìí tán. Ṣe gẹ́tì mi, nǹkan tó kan gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan ni òun la ṣe dìde la ṣe sọ̀rọ̀. Àdẹ̀ tó yájú sí kábíyèsí, ṣùgbọ́n nígbà táwọn náà dẹ̀ ti dìde pé ẹ jọ̀ọ́ ẹ má bínú o pé bó ṣe rí lọ́kàn wọn gbà náà làwọn ṣe sọ o, wọ́n dẹ̀ ti tọrọ àforíjì. A dẹ̀ mọ̀ pé àwọn irúnmọlẹ̀ wa àti Olódùmarè aláforíjì ni wọ́n, Olódùmarè á sì foríjì wọ́n. Àwa náà tá a sọ̀rọ̀ kí Olódùmarè náà kí ó foríjì wá. Bàbá wa sọ bí ó ṣe tọ́, nítorí pé Ifá ní bó ṣe tọ́ ó wà, bó ṣe gbà náà wà. Bí èèyàn bá ṣe sọ bí ó ṣe gbà nígbà míì kì í ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n tó lè fẹ́ mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́. So fún ìdí èyí bí àwa náà bá ṣẹ̀ kí Olódùmarè náà kí ó fi oríjì wá. Ṣùgbọ́n èmi ń tèmi ibikíbi tí mo bá ti rí i pé wọ́n yẹ̀yẹ́ ìṣẹ̀ṣe àbí irúnmọlẹ̀, èmi náà ṣe tán torí nǹkan tí mo búra nídìí Ifá ni. Ohun tí mo sọ wípé ibikíbi tí wọ́n bá ti sọ̀rọ̀ òdì síṣẹ̀ṣe pé nǹkan báyìí náà ni èmi náà á ṣe níbẹ̀, mi ò wá ní jẹ́ kó di ìgbà tí wọ́n sọ̀rọ̀ òdì síṣẹ̀ṣe kémi wá sọ pé rárá o pé ẹni tóbi jù, kò sẹ́ni tó tóbi ju Olódùmarè lọ. Ṣé ń gbára yé mi? Àfi tọ́run mi náà bá wá jáde tó sọ pé ó yá ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ o pé òun fúnra òun lòun yọ̀ǹda, mi ò ní sọ. Ṣùgbọ́n tí bàbá sọ pé ó yá lọ sọ, màá sọ o. Àwọn òdẹ kì í hun ọ̀run, àkàrà dídá agbada kì í hun agbada, okun ńlá kì í hun òṣìyé, ewé ọ̀rẹ́ kì í hun lè akọ ìgbẹ́sí kì í hun olóko. Kí ni ò ní jẹ́ kó hun wá? Ayùn ọ̀pẹ ò ní jẹ́ kó hun wá. Ayùn iṣu sísun kì í hun ná. Ayùn ọ̀pẹ ò ní jẹ́ kó hun wá. Ayùn ó sì jẹ́ nìyẹn.